tá bá ti bí yẹ ẹ̀dá ẹ̀ tó gbé kó gbélé olórí bú ọmọ kó gbé ẹsẹ̀ kó gbélé ọmọ kékeré olówó nàbì tó wá sọ̀rọ̀ àdé power bank tẹ́lẹ̀ má gbà lọ tọ̀wọ́n gbà bọ̀ ilé ọgbà lọ tọ̀wọ́n gbà bọ̀ ẹ lẹ́ o Mr. Gbalangba ẹ wà kórìbù tí láti inú yàrá àrùn létí ẹ wà kórìbù bẹ́ẹ̀ mi láàrin ẹ wà máa gbé mi lọ́mọ lọ àbí bẹ́ẹ̀ kọ́ tẹ bá wá sọ ọmọ tẹ́ tó wèrè ara ẹ̀ di ọkọ̀ tipa ẹ wà wù àdálẹ̀ iwájú tá mi bí mo ṣe ń wù ọ̀hún mo dijú ní kíni tí n bá fi lè padà kọjú mi sí ọ gbérí ọmọ gbé ọ. There is God o. Ọmọ dáadáa ni ọ. Jésù. Mo tó wà fún un tí ó tilẹ̀ ni pé ẹ má pẹ́ o ẹ má pẹ́ o ẹ má pẹ́ o ọmọ jọ torí Ọlọ́run rọra gún o má gùn o. ṣé màtí kí n má gùn. ìlọ́wọ́ kàn pẹ̀lú bùkátà tèmi lélẹ́yìí má gùn o sọ̀rọ̀ mi yí ọ. ọmọ wọ́wẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà ní ọ́ ọmọ burúkú olórí ẹ̀ bí àgbọn mèrègùn ọmọ wọ́wẹ́ ọmọ burúkú. ajá ni. Jésù kí n tiẹ̀. mo lé mi lọ sí o. dákun fọwọ́ mi lẹ̀. ilé fọwọ́ rẹ lẹ̀. wo obìnrin sọ́ra rẹ o sọ́ra rẹ o ní kíni bọ̀ mú. ọmọ mi ni. ìbọn ọmọ mi ni. sọ fẹ́ máa gbó orí ọwọ́ ọmọ rẹ ni. egbò ìwọ́sìn. alẹ́ wo lọ gbà bàbá àjà ni ilé lọ́wọ́. ọmọ tó fún un tí ó ṣẹlẹ̀ ni pé àlùbáríkà fojú tó lélẹ̀ tí ó lè ná ń bẹ̀. bàbá àjà ni. ọ ní náwó yìí. sọ́ra rẹ o. ó yẹ banko. sọ́ra rẹ o. banko. sọ́ra rẹ o. ọ̀dà yà lọ lónìí. ó yà kánú. ọmọ burúkú orí wọn náà kọ́ lọ́kọ́ ọmọ ní kọ̀ọ̀kọ̀ aláwọ̀